ìwọ̀ oòrùn mo wọlé ayé lọ sí gúúsù mo wọlé ayé lọ sí àríwá òṣòrìṣà tó dàbí ìyá o abiyamọ abọjá gbọrọgbọrọ kí ni bàjẹ́ kò jẹ́ gbàgbé rẹ̀ òrìṣà bí ìyá òṣòrìṣà tó dàbí ìyá o abiyamọ abọjá gbọrọgbọrọ kí ni bàjẹ́ kò jẹ́ gbàgbé rẹ̀. lónìí ẹ̀yin bá sọ̀rọ̀ àgbà. ẹ wò padà ni. lónìí bàbá ó lè fi náà wò ó yóò náà mọ̀tẹ̀ jẹ́ lónìí bẹ́ẹ̀ yé nǹkan àwọn ọ̀jẹ̀ òun ló. hello àǹtí mi ṣé tí ń bọ̀ ni níbo lẹ dé owó ókè níbo lẹ ti dé ókè mo ń bọ̀ máa bá yín sìn ṣé owó ni ókè ṣe àǹtí. ok owó wọ́n ti ń kútọ̀ náà wà. náà ti dé bàtẹ́. wọ́n ti dé bàtẹ́ rẹ̀. ọ̀nà ọba ní owó púpọ̀ pọ̀. owó náà gbá. ṣé ọ̀nà ọba tẹ̀bẹ̀ náà kọ́ gbà wá gbọ́ ọ̀nà ọgbà. ọ̀nà ọba tẹ̀ ní àti ọ̀nà kòkò. ok. ìwòdì kan ní dúkù bí nítorí owó yẹn ọmọ inú bá ní gbó ń gbẹ́wàá ẹ̀ owó ọ̀lọ́ títí kútọ̀ náà ń gbówó wá lẹ̀ ń kókó wá bí ọ̀nà ọba tẹ̀ máa ṣe nǹkan yóò máa gba ẹnu fò ọlọ́run wà lẹ́yìn tèmú yín láti lébi kọ́ bẹ́ẹ̀ lónìí ó kókó. pàdé ọmọ tuntun bí mi. ẹ̀wẹ̀ ló náwó yín. alámèjì náwó mi. alámèjì. ọ̀nà ẹ̀wẹ̀ kìdí bọ̀ àmì. abẹ́ nkútọ̀ náà kò ń tètè ayé nkútọ̀ ní ti ń wẹ̀rù. ọ̀gbẹ́ abí pọ̀ méjì wá gbà wọn. kútọ̀ ní kò tí bá tẹ̀. ọ̀dà èmi jẹ́. kẹ́kẹ́ bẹ́ẹ̀ kọlọkọlọ agapada ka ìbá bẹ mọdé ń tolè láyé fún kẹsì àpapàtì olú ẹjí lòdì lóyún ọdà. káàbọ̀ níbo ni. àwọn èkúté yẹn kún gbà mí. níbo ti. lọ ní bísínẹsì ní jíjẹ lọ ní olè wa ní ọ̀hún ọkọ̀ gbowó lọ mi owó náà wà bí owó lòdì yẹn ní bọ́ wa èkúté yẹn kún gbà mí. bẹ́ẹ̀ kí. ìgbà tó. ìgbéwẹ̀ mi. kọ́kọ́. ẹyẹ mi já fún wàhálà ìjẹtó ẹ lókè gbaná mi lọ mi ó àkóbá ilé ayé ń sẹ́fù àmọ́ kò ṣe nǹkan kan bẹ́ẹ̀. mo wọlé ayé lọ sí ìlà oòrùn mo wọlé ayé lọ sí ìwọ̀ oòrùn mo wọlé ayé lọ sí gúúsù mo wọlé. bọ̀dọ̀ nígbà kò kẹwàá náà ni. à ń lọ ní oyin mi ọkọ yẹ oyin díẹ̀ fún wa ìdíyẹ bí ìdíyẹ yìí báwo ń ṣe bẹ́ẹ̀ ni. lọ́kì kan fẹ́ mọ́ngò yẹn. wa ìdíyẹ wà á pè bí wà á pa wa títí wà á lọ nínú mi yẹ dáńdí yẹ bẹ́ẹ̀ tí ní ọkọ̀ mú ẹni lọ́pàá nǹkan pa wọn àgùnbà fún ẹni wò wà á pa wọn àgùnbà fún ẹni. kò sí wàhálà ọ̀dọ̀ kò sí wàhálà. tí wàá ké bọ̀ fọ́ ẹ. ọ̀gá kò sí wàhálà. o ṣe ni kọ́ mójú fò. èmi ni ọ̀fun ibẹ̀ kò sí wàhálà máa ṣe. ọ̀ya pè sílẹ̀ mma ọkọ̀ máa dín ọ̀sán. kò sí èbó bẹ́ẹ̀ mi jíjẹ́ gbà ẹ̀ kò sí wàhálà. pè sílẹ̀ ọ̀pá kọ́ mọ́lẹ̀ o. ọmọ bẹ́ẹ̀ kò tsọ gẹ́ni kọ́ pẹ́ ọmọ ǹdé títí ń bẹ̀ ní ọmọ wa Cameroon lé ọmọ wa ṣe bẹ̀ lé. oko yọ̀ ń pa kò tún kọ̀mú
ọ̀yá dìde. Wọ́n Cameroon. Ó ìyá kan ló tó ìdúró ẹ̀ kémi jẹ. Abúlé ti gbà mí kémi jẹ. Kàkà kọ́dà bẹ́ẹ̀ kó gbé ọ. Kó gbé ọ. Oríṣàbíyá kù sí láyé. Mo wọlé ayé lọ sí ìlà. Ètí tí kìí ní wá Cameroon bí tó ti ó ní wá láìsí. Wọ́n lọ́jà abúlé tó gbé lọ kémi jẹ. Oko na kéde ń bẹ̀ pa èyí àdìpọ̀mọ́ lóde ó. Oúnjẹ papọ̀ kò fún mi. Kémi jẹ títí Cameroon bíi. Wèrè. Ìyá nǹkan mọ̀ ẹ́ máa dé o. ìyá ẹ. Ọ̀gá mi. ẹni mọ̀ ẹ. ó tọ́jọ́ mi tá ń bẹ̀ o. níbẹ̀ tí ń bẹ́ ò ṣe sí. àníyí tèyí ẹ lóní ẹ tẹ̀ bàjẹ́ afẹ́ kan ni. kéle tó bẹ́ẹ̀. Wàhálà ń dẹ́kọ̀. lẹ́ni ń wòlíì babaláwo yéyún kọ́ lọ gbogbo lọ́ọ̀dì wọn gbọ̀ǹkó yìí kò í tiẹ̀ láyé gbọ̀ǹkó ifẹ̀ ẹ̀ ló ní ìyàtọ̀ yìí jẹ́ ní àníkẹ́ bàjẹ́ afẹ́ láàyè tẹ̀yí ẹ lónìí ni ìgbà mo bàjẹ́ kan. Náà mo di kọ́ bẹ́ẹ̀. àníbẹ̀ ń bẹ́ ní ṣe àdé ní wòlíì nǹkan lọ ni. Ó kó ní ké pariwo. Olóko mi náà kó ẹ̀kọ́ mọ́. ìyá ẹ jọkún àwọn bàbá àdé ní wòlíì ní ti gbogbo nǹkan ń tiẹ̀ nǹkó ifẹ̀ ni. Bó ifẹ̀ ni. Wọ́n jọ ọmọ mi ó ti alẹ́. ìjọba àbí èmi lọ kó. Ẹ yà á dodo wá. Ọmọdé kọ bẹ́ẹ̀. ó ti tó rẹ̀ bó ní ká lọ ní ìṣe ogun kò í jẹ́ Ọ̀ya yẹn ká lọ. Ìwọ àmì tó kò ní fẹ́ pàṣẹ àmì dé. Ìwọ àwọn àmì tó àtẹ̀wé tó ń fẹ́. Gbogbo nǹkan. wọ́n jẹ́ náà dé bẹ̀ gbogbo nǹkan ìjẹ́ ẹ̀nà kó yí bẹ́ẹ̀ nǹkan yí bẹ́ẹ̀ ìdọ́gbọ́n máa dé ọjọ́gbọ́n tó fẹ́ kó máa dẹ́ ìdábà wòlíì. ẹ̀gbọ́n náà wòlíì. ẹkú ọmọ ń jàm ọkọ ọdún láláì ẹbọ bíi. ó di yẹ láìpọ̀ rọ́ọ̀bù níjà mi yé akòrí dín ilé ayé ẹ̀ nàní gbé áfún ní ké bá nǹkan ìjẹ́ rẹ̀. Gbọ́ ètò ń jáde ètò ẹ̀fọ́ ń wà yé máa ń fọ òun yí fún jáde máa ń fọ bẹ́ẹ̀ ẹ̀ẹ́kẹ́tẹ́ ní ìṣẹ́jú méjì lórí ní ń wà ní sára. ìdùnkọ́ tó fẹ́ kọ́ máa dẹ́ gbogbo ẹ̀ kó ló ń bí lórí ẹ̀ bàtà débi lóní. Yàmọ́ yóò wọ́n nínú ẹ̀fẹ́ lọ́kẹ̀ wò nǹkan ni nǹkan lọ́kẹ̀ wọ ẹ̀ ń jáde ẹ̀gbẹ́ abẹ́ ntó ẹ̀ pọ̀ ntó yẹ wàhálà ẹ̀ bẹ́ẹ̀ bọ́sẹ̀ wọ́ ló ń bẹ́ bọ́jọ́ ló nọ́dà lẹ̀ nọ́dà òkè ntó ẹ̀ tó nẹ tọ́nà ntó ẹ̀ bọ́ tó gbólò mẹ́ta ni gbólò àtijẹ́fẹ́ àpò ní ìná ká máa ní baba gbólò èkejì ọgbẹ̀dọ̀ lọ́lé gbólò ẹ̀kẹta lọ́jẹ́ pé ní gbúrúgbúrú ntó yẹ ń jẹ́ ẹ̀ gbúrú ntó yẹ ń jẹ́ bọ́ lọ́lọ́ ti gbogbo yẹ ọ padà lọ́lé bọ́ lọ́lé ẹ̀fẹ́ dọ́là nkò ní ìdí owó wòlíì tèmi dọ́là nkò ní ìdí ẹ̀ bọ́ lọ́lé ẹ̀ bó wù ní kò tẹ́ ńbẹ́ yí mi fẹ́ nkò ewu ní kẹ́ mú jẹ. ọ̀ní kékeré mọ́ lé ó lè kéré tọ̀ sí ilé yín ó lè ti gbàgbé ilé. Títí bìnẹ́. bìnẹ́ ni wàá lọ. ó di nǹkan lè ṣètò ń wẹ̀ ni wàá lọ kí èèwọ̀ lé ó kè tọ̀ sí ilé èkújẹ́ òwò ni. ẹ sọ láyé ẹ ti tọ ẹnu ọkọ lọ bọ ọkọ lọ kí mú lé yẹ. Oríṣàbíyá kù sí láyé. Mo wọlé ayé. Mo wọlé ayé lọ sí ìwọ̀ oòrùn. Mo wọlé ayé lọ Ọ̀dọ́ ọjà. Níṣó ilé ìyọ́yọ́ ni ó ti lọ bẹ́ẹ̀ yìí. Ebe ènìyàn yan wà náà lé bọ́bá. Nígbà wà náà. Ìdó ṣé màá mọ̀nà lé? Màmá lé wa ní ìbejì mi ò ní. Bọ́bá. Bọ́bá. pẹ̀lẹ́ ọmọ mi Bọ́bá. pẹ̀lẹ́ ọmọ mi Bọ́bá mi. pẹ̀lẹ́ ojú kan lẹ́yìn Pẹ̀lẹ́. Bọ́bá. ọlọ́run Bọ́bá.
Cameroon ni tí. Ìyá àti tí Cameroon. Cameroon ni tí bọ́bá. Cameroon ni ẹ̀ka ìwáyé mi. Mi títí bọ́bá kò gbé mi. Kò gbé mi o. Bọ́bá. Ọmọ mi. Bọ́bá mi. Cameroon ló ń jà lọ́gbọ́n dí abísí yìí kò má gbọ́ ọgbẹ́ mọ́tò wá gbọ́ ọmọ òun kò wé kò tìmọ̀ níyẹn ní wà gbé wá ọmọ. Bọ́bá kò gbé mi. Kò gbé mi o. Bọ́bá kò gbé mi ni. Mo bẹ́ẹ̀ sá ní àlá ẹni. Mi ní àlá ẹni. Mi jẹ́ ta bẹ́ẹ̀ yìí sùn ní àlá ẹ̀ bẹ́ẹ̀ yìí sùn. Òkú wàhálà òkú sùn. Èmi ta ní pẹ́ ní bọ́bá. Èmi ta ní pẹ́ ní kò. Ayé mi Ìyàwó ẹ fẹ́. kí à ń pè bẹ́ẹ̀. Kí à ń pè bẹ́ẹ̀. Kí à ń pè bẹ́ẹ̀. Bọ́bá ìgbà mi ni. Àwọn kò mọ̀ kàn bí. Ndéèdè o, mi lọ. Kò tẹ́. Ìkó ẹ̀ka yìí ìbò mi. Bẹ́ẹ̀ni ń jíjẹ́ gbà ẹ̀. Bẹ́ẹ̀ gbà oko bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ gbà lé bẹ́ẹ̀. Àmọ́ wà lọ nìkan wọ́n ní wálé. Wọ́n ní wálé o. Ní pé fúnmi ń bọ̀. Kò í fẹ́. Wọ́n ní wálé fò. Wọ́n ní wálé fò. Ọgbàgbélé ò ti gbàgbélé gbé ọkọ̀ dá nǹkan àpàpẹ́ ọ̀wọ́lé àti bẹ́ẹ̀ kò tó kí òun ṣe lọ́gẹ́. Ẹ ọmọ mi tó ń ṣe lọ́gẹ́ ní ìwádìí ìyá yìí fi wọ́n gbọ́ ní ọdúndú. Àmì ni wọ́n ti lọ. Wọ́n ti kí ọmọdé kò sí ìgbẹ̀lẹ́ ní kégbé ìwọ̀ wà lọ́kọ̀dẹ̀ gbé mọ́tò wa àwọn òun kò gbọ́ ìjẹ́. Mo ní o gẹ́gẹ́. Ikọ̀ ẹ̀dúkọ níbò. Ikọ̀ ẹ̀dúkọ níbò. Ikọ̀ ẹ̀dúkọ níbò. Wọ́n bá gbọ́ pé ẹ̀dúkọ ní. Ọmọ mi. Dẹ́kẹ́ ọ̀wọ̀ dẹ́kẹ́ kò sún. Kò má domi ẹ̀ lónìí ẹ̀ ń bọ̀ láwọn gádà. Tó wà ní. Ìwá ni o gẹ́gẹ́ àbí níyàn o gbó níyàn o ní. Bọ́ba tó yọ sí pé. Ó wà sí ìwà dáadáa ó ti lọ lóko sí. Ó gbìn yẹn sí ẹ̀ta mẹ́fà ní. Ẹ̀ta mẹ́fà ló gbìn nǹkan tẹ̀ sùn fún. Ilẹ̀ wa bí tó bẹ̀. À ń jẹun bí. Bọ́ba ìjẹ́ ní. Wọ́n bọ̀ fún sí. Ok, máa pé wọn ọgbọ́n. Máa pé wọn. Ó kú wàhálà jọ mọ́ mi. Kú wàhálà. Pẹ̀lẹ́. Wáyà bí ne tanúkẹ́ ne. Tanúkẹ́ ne. Ayé. Bí o ti bọ̀ fún tó bẹ́ẹ̀. Ayé Cameroon ni wa. Títí Cameroon. Cameroon ni. Wọ́n ti jẹ́ gbọ́n ń lo owó ẹ̀. Bọ́ba. Òkun ìwọ̀pẹ̀lẹ́. Pẹ́sà kí wọlé. Ayé mi. Òkú ìyà. Mo àbá gẹ́bí. Ẹ̀tọ́ kò náà pọ̀ lèmi sí. Àwọn tí mo lé kí tó ń bẹ̀. Òkú ìyà yé. Yóò dé máa nga domi bu ó ní ewu ààrẹ ó ní ẹbẹ̀nu yí ọ̀yin òfurufú níwe ìyá ń jẹ wọ́n dùn kọ̀mọ́lé ọmọ ó ti débi sí ní alága wọ́. Ó ti pẹ́ o. Kọ̀mọ́lé kọ̀mọ́kọ́ ó dé ó ní ká domi fún un. Mi ń bá tẹ̀lé tútù ó gbà wọn lọ kọ́ ọ̀fọ̀ fún un náà wò ọ̀fọ̀ ńlá pa fún ọ̀fọ̀ ńlá gbùdọ̀ náà wọn náà ń jábọ̀ dáadáa ó di kíkẹ́ tó yẹ. Ọkà yà wọ́n jẹ́ ọwọ́ wọ́n yóò fẹ́ gbẹ́bẹ̀ náà o. Pásítọ̀ mi. Ló wà mọ́lé. Njẹ́ ń fọ fún yín. Ẹ̀dọ̀ kó máa dẹ́. Njẹ́ kò jẹ́ ní. Fàdé omi ẹ̀ bẹ́ ẹ̀dọ̀ kó máa dẹ́. Fàdé omi ẹ̀ bẹ́ tútù kó dé. tọ́ Ọ̀ya. N ká dá sísí yìí. Ẹ̀dọ̀ kó máa dẹ́. Kọ́ ń dúró gba ní kaníkù. Owó ayé owó. Ẹ̀dọ̀ kó máa dẹ́. Kò ti délé wáyé. Tútù náà ń bá ń lẹja. Bọ́ba mi. Wọ́n kàn ń balẹ̀. Ẹ̀dọ̀ kó máa dẹ́. Kò jágo ní bọ́ba tó ṣe. Ǹjẹ́ ewa lọ́kàn àǹgó lápò mára. dẹ́gẹ́ ni jíjẹ tó máa jẹ́ o. tọ́ àdéhà méjì gbà yín o. balẹ̀ ló Ọ̀jẹ̀. mbà yẹn ló Àti ọba. mbà yẹn gún o Àti. mbà àjọ ló Àti. mbà àwọn yàgò sọ̀rọ̀ nga mbà yín o. Àti. lọ́mọ ìwọ̀n dé kò dé lọ́mọ ìdílé kò tó lọ kọ́ tẹ fún ọmọ yẹn o. ló dé wáyé. ó nù ń lọ nù ti jẹ́ yìí nkò ní kankan ọgbàgbé gún ọ ẹ̀ ń lọ wà nù abẹ yìí
kọ́jẹ̀bú o kọ́jẹ̀bú ọ̀nà ọbẹ̀ kóyè kókó wálé ìdúbẹ̀ ọ̀gbùlákàsùn lẹ́rẹ̀ wà á gbẹ́ mọ́tò wá. ìdúbẹ̀ eégún ọ ayé ẹ̀kọ́ sùn ní ọba àná ìdúbẹ̀ ayé o nínú o. kọ́lọ̀ omi náà dá yìí. tọ́ ẹ mẹ́tẹ̀ẹ̀tẹ̀ tútù náà tọ́ tútù tí wọ́n gbé eégún bọ̀ sáà ní lọ́dọ̀ iye ló àgbé alẹ́ bí ọkà yìí bàlújẹ́ ọkọ̀ mọ́tò wá bí ọgbẹ́ àbí ọwá. òkújẹ́ ọdẹ nígbà ẹni ká wò kan ní ọkàn kó sí lẹ́nu ọjẹ́ oúnjẹ ìjà kó ìwọ̀n bí ìyẹ́ fi hàn ọmọ ti yọ ọmọ lákùnrin ni. wọ́n kì í Kàmẹ́rù bẹ́ẹ̀. ẹ wọlé kálọ̀ wọlé kálọ̀. kì í bẹ́ẹ̀ Kàmẹ́rù náà. Oríṣàbíyá kò sí láyé. Mo wọlé ayé lọ sí ìlà oòrùn, mo wọlé ayé lọ sí ìwọ̀ oòrùn, mo wọlé ayé lọ sí ìgúsù, mo wọlé ayé lọ sí àríwá. Òṣòrìṣà tó dàbí ìyá o, abiyamọ àbọ̀jágbọ̀ ọ̀rọ̀ gbọ́rọ̀, kí ni bá jẹ́ kó jẹ́ gbà. Oríṣàbíyá kò Vraiment. C'est bon, tout à l'heure, là. Tout à l'heure, le Dieu. Ah, yummy. ọkọ mi Àkọ́jọ́. ẹ wò ọjọ́ ni. Kọ́dà. Wo. Vai dáadáa. Ilé ayé ṣe ẹ̀. Ilé ayé yẹn, ilé ayé ṣe ẹ̀. Ẹ̀gbọ́n mi dúpẹ́. Ẹ̀jẹ̀ náà wà nípe láàrin àjò ní ká mọ̀ lé. Òkè. Iye ìgbò mi wọ̀ ẹ̀yẹ gbogbo ẹ̀jọ̀ ń Kàmẹ́rù ẹ̀. Yẹn wà lọ́lẹ̀ ní bọ́bá mi ọ̀dọ̀ mi fún mi lẹ̀. Nǹkan ẹ̀jẹ̀ pàtàkì náà. Yẹn ọ̀dọ̀ mi mẹ́rin dúpẹ́. Le Français dit, nǹkan yóò yìnbọn fọ pàtàkì ẹ̀. On est qu'en soit la vérité au village. Celui qui veut, il te la met. ọkọ mi wíwo ìbò ojú rere. Ok. Kódà. Cameroun. Ní ìyá àlọ́ lè wé jọjọ ẹ̀. Ní mẹ́sì wa kọ́ wa. Qu'en soit la vérité au village. So, ce n'est pas c'est, c'est celui qui veut, il te la met. Aïe, aïe. Elle a aidé. Tout le monde dit, òtítọ́, ọwà ń di ìdí ẹbí mọ́ra. Gbóhùn òtítọ́ wà lù ẹ́ lórí òtítọ́. Ẹni ń wò ẹ́. À ń tẹ́wọ́ bẹ́ẹ̀ náà kó fún ẹ. Gbólùgbó ń fún ẹ. Wà á jẹ, wà á mú nílé ayé. Ayáwéyàwé. Ayáwéyàwé. Wọ́n lè mí fọ́ ẹ̀. Qu'en soit la vérité au village. Wọ́n yé yíbọ̀ wà. Gbọ̀dọ̀ lù. Gbọ̀dọ̀ lóní òkòpè náà pè. Òkòpè bọ́bá pè. Òkòpè ẹbí pè ẹ̀. Bẹ́ẹ̀ di ọ̀lọ́. Wà á wá ní bọ̀kọ̀ wá lóòkú. Wà á wá lọ wáyé. Bọ̀kọ̀ wá lọ wáyé. Wà á wá lóòkú. Qu'en soit la vérité au village. Celui qui ne s'est passé, hein, c'est celui qui veut était la même. Ayami. Oh, vraiment. I love you, Masheko. Mr. Warrior. I am you.